Ìgbòho Olódùmarè. Ìgbòho Olódùmarè. Páńkó pé ọkùnrin ogun. Ǹgbọ́n yín. Àrẹ Ìgbòho Olódùmarè wa. Ìgbòho Olódùmarè. Ẹ̀nà ń tìsí bóyìn tira ẹ sọnù. Ìgọ́mọdé afọ̀rọ̀ ọjà. Adájọ́ máa ṣe asọ̀rọ̀ máa yẹ. Eégún yìí máa ṣe bí ilé ìbéṣọ wọn o. Torí àwọn ọba tó ti jẹ àjẹ wọn á yàgbẹ́ sórí àga. Torí òjijì ló máa bọ́ sí. Òjijì. Ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ mi tèmi ni bàbá máa sọ mọ́ ọba ẹ̀rí wà. Lójijì lọ́sàn kan òru kan lẹ máa gbọ́ pé ìjọba aṣọ Leke Temple Nàìjíríà ti fàyà. Ṣùgbọ́n kò sọgbọ́n tá a máa dá sísà. Ẹ gbọ́. Mo ń gbọ́ bàbá. Kò sí ọgbọ́n tí ìjọba orílẹ̀-èdè yìí lè dá sí àtàwọn òyìnbó tó ń tì wọ́n lẹ́yìn. Gbẹ́gẹ́dẹ́ máa tó gbin náà. Lálà olú. Lálà máa tó kútúkú áhù. Ṣùgbọ́n ọjọ́ náà máa mú ooru. Wọ́n gbọ́. Ọjọ́ náà máa mú ooru. So ọmọ Yorùbá ẹ kú dédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán according to the time tá a bá bá yín. Lónìí ẹ tó wá gbọ́ titun látẹnu bàbá wa bàbá wòlíì, bàbá aládùúà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Máṣokúnmọ́. Bàbá tuntun gbé titun dé o. Bàbá ní àníṣe báyìí lolúwa wí kò yí padà. Wọ́n ní aṣọ òpèlè tẹ́ḿpìlì Nàìjíríà ó mà ti fàya. Wọ́n ní kò sí orílẹ̀-èdè kankan tó ń pè Nàìjíríà mọ́, ẹ̀já gbàgbé ẹ̀. Kí tó wá ní bàbá tún sọ, bàbá máa sọ pìtìpìtì ọ̀rọ̀ pìtìpìtì ọ̀rọ̀ wípé tó kò sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, torí pé a ti fàya gbẹrẹgẹdẹ. Àgbé sórí òṣùwọ̀n wọ́n ní ò tó nǹkan kan. Ẹ wo bí ìkìlọ̀ ńlá pàtàkì tó ń bẹ fún Bọ́lá Ahmed Tinubu àtàwọn èèyàn sàràkí kan nílẹ̀ yìí Nàìjíríà eléyìí lágbára ó lékenkà. Ẹ ti ń gbọ́ ètò lẹ́nu bàbá, ẹ ti gbọ́rú ọ̀rọ̀ eléyìí rí. Wọ́n ṣèkìlọ̀ fún bàbá, wọ́n tún ṣèkìlọ̀ fọmọ òun. Bá ṣèkìlọ̀ fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣèkìlọ̀ fún Ṣèyí ọmọ ẹ̀. Bákan náà àwọn ọ̀ṣà ìsọ̀rọ̀ nípa ẹ̀yin lọ́balọ́ba, wọ́n ní yéè ẹ màmá sá kolobá. Wọ́n ní ọba kan tó. Ẹ wo bí ọ̀rọ̀ ń bẹ lórí ètò yìí lónìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń wò ẹ má sùn síwájú rárá. Torí àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí bàbá Máṣokúnmọ́ gbé kalẹ̀ tí wọ́n sì sọ pẹ̀lú àlàyé pé ẹ kọ́lẹ̀ o, kẹ́ ẹ sì fọkọ mi sí. Ẹ sì ti mọ bàbá yìí pé bàbá yìí nínú àwọn wòlíì, ó jẹ́ wòlíì ìtọ́jẹ́ tó bá sọ̀rọ̀ 9 àtààbọ̀ ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Èyí tó jẹ́ pé confam ni, tested and trusted. Ẹ má jẹ́ tàn yín, wọ́n ní kẹ́ ẹ pe àwọn sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí. Bẹ́ẹ̀ ṣe ń pe bàbá, ẹ máa béèrè àwọn ìbéèrè tí ọ̀pọ̀ tó bá rú yín lójú. Rálì tó ń bọ̀, òmìnira fún òmìnira ọmọ Yorùbá, bàbá tún sọ gbangba pé ohun táwọn ń sọ t'Olúwa wí ò tí ì yí padà. Àmọ́ o, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ní ó ṣẹlẹ̀, gbogbo nǹkan báyìí ní ó ṣẹlẹ̀. Àwọn ìkìlọ̀ fún àwọn sójà tàbáwọn ọlọ́pàá tàbáwọn agbófinró kan tí wọ́n lè fẹ́ ránṣẹ́, ó ṣèkìlọ̀ fún wọn. Ọ̀rọ̀ ń bẹ nínú ètò yìí, ẹ má jẹ́ tàn yín. Ẹ wo ìní lè dúró mọ́, ẹ̀yà ṣe ní ṣókí báyìí. Gbogbo ẹ̀ ẹ máa bá pàdé bí ẹ ṣe ń lọ bá bàbá pàdé lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí. Àti wípé láàrin ìṣẹ́jú díẹ̀ sásìkò yìí ẹ lọ bá bàbá wa pàdé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyí, ẹ láǹfààní àti pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè ìbéèrè tẹ́ ẹ bá fẹ́, ohun tó bá rú yín lójú ní kíá kí bàbá ó yànnà náà kí wọn ó ṣàlàyé ẹ̀ bó ti yẹ kó rí gangan. Ẹ wo mi ní lè dúró mọ́, ẹ bá ń fohùn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí fídíò yìí nínú ilé, ẹ káwọn yẹn wà kí wọn ó gbádùn ẹ̀. Òun rèé ẹ̀ṣọ́ níbẹ̀. Bàbá ẹ kú dédé àsìkò yìí,
káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ ń gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi. Orúkọ mi ni wọ́n ti dá fún ìyẹn bó ti rí. tó bàbá orílẹ̀-èdè tá a wà yìí tá a pè lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí yìí àsámọ̀ pé ó tójọ́ méjì mẹ́ta tẹ́ ẹ ti wà ní òkè ìpè yìí láṣẹ Èdùmàrè tẹ́ẹ̀dẹ̀ tuntun ń ṣiṣẹ́ Olúwa rà kí lẹ lè rí sí àwọn àkókò tẹ́yìn ti là kọjá. Ẹ ṣe mú tí ẹ ti pinnu pé mi ò sọ nǹkan kan lórí Nàìjíríà mọ́. Kí ló dé? Torí Ọlọ́run ti kọ́ lẹ̀. Ṣùgbọ́n àgbà tó Olúwa sọ pé ó di dandan fún mi láti sọ nǹkan tóun sọ fún mi kí n sọ fún gbogbo aráyé. Olúwa sọ fún mi pé ménéméné tẹ̀kẹ́lì pérésì ni. A ti wọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí òṣùwọ̀n. Olúwa sọ bẹ́ẹ̀ kò kún òṣùwọ̀n mọ́. Kò kún òṣùwọ̀n mọ́ bàbá. Kò kún òṣùwọ̀n mọ́. Kí ni ìdí tí ò fi kún òṣùwọ̀n? Nítorí pé ìfẹ́ ara wa ló kù tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni torí pé a ti kó ẹran mérò. A ti kẹran mérò. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn bá sì kẹran mérò. Ẹ mọ̀ pé òbí wàhálà ọ̀bá sí òun ò ní jẹ́ agbádùn. Àbí kò yé yín? Mo ń gbádùn yín bàbá. A ti pín orílẹ̀-èdè yìí. A ti pín orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run fúnra rẹ̀ ti pín orílẹ̀-èdè yìí. Lọ́nà wo bàbá? Ẹ ṣé mo dúpẹ́. Nígbà tí àìṣe déédé ìlú kan dé ọ̀dọ̀ Ọlọ́run tó dàbí Sọ́dọ̀mù àti Gòmárà. Olúwa sọ fún ọba yẹn ó fi hàn àfihàn àwọn náà àfihàn àwọn olórí orílẹ̀-èdè yìí Ọlọ́run fi hàn wọ́n kọtí ikún ni. Wọ́n kọtí ikún. Wọ́n kọtí ikún ni. Ẹ mọ̀ pé ọmọ tí ò bá dẹ̀ gbọ́ ti òbí kí ló máa kẹ́yìn ẹ̀? Yọ kàbùkùn wá tẹ̀. Ìyàwó tí ò bá gbọ́ tọkọ lọ́ọ̀dẹ̀ kí ló máa ṣẹlẹ̀? Àwọn alé jáde. Wọ́n á lé jáde ìpínyà dé. Ìpínyà dé. Tó àwọn olórí wa ò gbọ́ ti. Wọ́n ò gbọ́ tọlọ́run mọ́. Wọ́n ò gbọ́ tàwọn kí Bíbélì tó dé kí Quran tó dé. Àwọn baba ńlá wa sá ti wà. Bẹ́ẹ̀ni. Àwọn baba ńlá wa ti wà. Ẹ lọ wádìí ìgbà tí wọ́n gbé Christianity dé Ẹ̀gbá. Wọ́n bá wọn bí tí wọ́n ń ṣe ètùtù. Wọ́n ní ṣé kí wọ́n ní wọn dúró káwọn tó gbé wá dúró. Wọ́n lọ béèrè lọ́wọ́ àwọn tó yẹ kán béèrè lọ́wọ́ ẹ̀ tó gbẹ́kẹ̀lé tó gbàgbọ́. Wọ́n lọ bá àwọn àlejò tó dé yẹ gbà wọ́n. Àlejò ni wà náà. Bàbá wọ́n ẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ bóyá ifá kankan. Mi mọ nǹkan tó lọ béèrè nínú yàrá. Wọ́n sá lọ wu yàrá. Bẹ́ẹ̀ni wọ́n ṣe béèrè pé ṣé ká gba àwọn àlejò yìí ẹ̀sìn wọlé àti ká má gbà wọ́n. Wọ́n ṣe ẹnìkan gbà wọ́n. Tó ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí ọ̀yà ẹ tẹ̀síwájú bá mi. Ìgbà tí wọ́n gbà wọ́n tí wọ́n ní wọ́n mú ìfẹ́ wá. Ṣé Christianity ní ìfẹ́ sí i? Ṣé ìfẹ́ wá nú Christianity? Iná àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ṣé ìfẹ́ wà ń bẹ̀ mọ́? Olùfẹ́ owó, afúnni, agbéraga, àṣà ìbọ̀wọ̀ fún òbí. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni lójú Ọlọ́run. Ìríra ni lójú Olúwa. Tẹ́lẹ̀ nígbà tèmi wà ń kékeré, wọ́n máa gbé iṣu báyìí, ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa gbé sí ẹ̀bá ọ̀nà. Wọ́n á fi èédú wọ́n á fi fàlà sí ara ewé ọ̀gẹ̀dẹ̀ tàbí sára páálí. Ìyẹn ni pé iye owó tí wọ́n máa san. Tó bá débẹ̀. Nígbà tó ọ̀làjú tó dé yìí. Tó ọ̀ràjú àfọ́jú tó dé yìí. Ọ̀fọ́jú tó dé tá a pè lọ́làjú. Ìfọ́jú ni. Ìfọ́jú ni. Ìyí tẹ́ ẹ̀sìn ń dálẹ̀ lórílẹ̀‐èdè ló jẹ́ pàtàkì. A máa ra ọ̀gẹ̀dẹ̀, a fowó sílẹ̀ lẹ́ńbẹ̀, a kó iṣu, a fi sílẹ̀ lẹ́ńbẹ̀. Ó lè déjọ́ kejì lọ ló kó máa wá gbẹ́ni tó kó sí ẹ̀ máa wá kó owó ẹ̀. Kò sẹ́ni tó máa mú. Kò sẹ́ni tó máa mú. Ní ìgbà yẹn ìfẹ́ wà. Ìbọ̀wọ̀ fún àgbà wà.
ìbọ̀wọ̀ fún aláṣẹ wà à ń tẹ̀lé pé ẹ máa bọ̀wọ̀ fún àwọn aláṣẹ ṣé gọ́fúnà bọ̀wọ̀ fún ọba mọ́. ní àsìkò tí wọ́n tẹ̀ ń bọ ọba lọ́wọ́. tí ọba tí mo tẹ̀ tún rí ọba tó ń kúnlẹ̀ fún gọ́fúnà. bẹ́ẹ̀ ni. ẹ̀gbin gùn. àwọn wọ̀nyí lolúwa wò tó jẹ́ ìríra lójú ẹ̀ pé pín. pé kí wọ́n pín orílẹ̀-èdè. mẹ́rin lórílẹ̀-èdè máa pín sí márùn-ún. 4 sí 5. ẹ yẹ̀wò ìgbà tá a gba òmìnira ṣé Fúlàní wà ń bẹ̀. ẹ̀yin náà dáhùn ẹ̀ ń gbé ẹ̀kọ́ Yorùbá Haúsá Ìgbò ìpẹ̀lẹ́ ló wà lórí line. ẹ lọ wo fọ́tò 1960 pé wọ́n ti ń gé Yorùbá lége ó ti pẹ́. lége. kì í ṣe mẹ́sì tí wọ́n ti ń gé wọn lége. ẹ lọ wo fọ́tò 1960 kò sí Awólọ́wọ̀ ń bẹ̀. kò sáwólọ́wọ̀ ń bẹ̀. òun ló sì roko tí ọkùnrin ó náà kò sí. ọdún ìgbà tí o ti síbẹ̀ ọdún wo la gba òmìnira ọdún wo nìjà ti bẹ̀rẹ̀. ìjà táyà inú mẹ́nu pọ́n fún wa ní àdéhùn pé 100 years. ní ká lò. bẹ́ẹ̀ ní tó 100 ọdún bá pé tí ìgbéyàwó yìí ò bá dẹ́yìn lọ́rùn olúkálùkù lè máa lọ. olúkálùkù ẹ̀pín gàrí bẹ́ẹ̀ ni. ìgbà tí ìbẹ̀rù Ọlọ́run sọnù tí 100 ọdún pé tí Nàìjíríà di Fáráò. Fáráò pé Olúwa ní jẹ́ kí àwọn ènìyàn mi ó lọ. jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ. nígbà tí wọ́n máa ní ká lọ wọ́n ní ẹ lọ máa ṣèjọba ṣùgbọ́n ẹ̀ ń ṣì wà lábẹ́ wọn. ṣùgbọ́n kò sọgbọ́n tá a máa dá sísà. ẹ gbọ́. mò ń gbọ́ bàbá. kò sí ọgbọ́n tí ìjọba orílẹ̀-èdè yìí lè dá sí àtàwọn òyìnbó tó ń tì wọ́n lẹ́yìn. Gbẹ́gẹ́dẹ́ máa tó gbin náà. lálà olù. lálà máa tó kútúkú áhù. ṣùgbọ́n ọjọ́ náà máa mú ooru. wọ́n gbọ́. ọjọ́ náà máa mú ooru. yóò mú ooru. yóò mú ooru. torí àwọn ọba tó ti jẹ àjẹ wọn á yàgbẹ́ sórí àga torí òjijì ló máa bọ́ sí. òjijì. ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ mi tèmi ni bàbá má sọ kún mọ́ ọba ẹ̀rí wà. lójijì lọ́sọ̀kan òru kan lẹ máa gbọ́ pé ìjọba aṣọ lékè tẹ́ḿpìlì Nàìjíríà ti fàyà. aṣọ lékè tẹ́ḿpìlì Nàìjíríà fàyà. ó ti fàyà. àrá sán. ọjọ́ náà lẹ́ẹ̀ tó mọ̀ pé Ọlọ́run sì wà ní Ọlọ́run. èèyàn ló ń jẹ́ kò níbi rè Ọlọ́run òre nìkan. ẹ máa ṣeun tẹ́ ń ṣe ẹrù tẹ́ ò lè rù ẹ̀yin ìjọba Nàìjíríà ẹ̀yin ọba lọ́ba ẹrù tẹ́ ò lè rù ẹ máa di fún wa rù. kí wọ́n máa di ẹrù tí àwọn ò lè. bẹ́ẹ̀ ni wọ́n dì nílẹ̀ wa lórí. Jeremiah sọ owó wa ni wọ́n fi ń ta gúdúgúdú. wọ́n ti fowó wa ra gúdúgúdú. kò sólóòótọ́ mọ́. bẹ́ẹ̀ ni ènìyàn máa gba bíráìbù ta ló fẹ́ fọ́lọ́run bíráìbù bó lẹ fẹ́ fún sí. níbo lọ́ba báǹkì wo ló lù tọ́mọ̀. àkáǹtì wo ni nọ́mbà Ọlọ́run nígbà táwọn dìde ní kọ́ fẹ́ sọ̀rọ̀ wọ́n ní kó máa dáwó owó ilé níjọba ọ̀run ìránṣẹ́ Ọlọ́run ni o ṣóòrà lẹ̀ sọ́run ni. ọ máa kó búlọ̀kù láti ilé ìná yóò kó símẹ́ǹtì. ṣé Abẹ́òkúta ló ti máa kùn ló máa ti kó búlọ̀kù Abẹ́òkúta lè àti lọ kó búlọ̀kù. Ọlọ́run ajá àbájọ tí Jésù sọ pé tó ń bá máa padà dé ṣé ìgbàgbọ́ máa wà láyé. níbo. ìgbàgbọ́ tó ń sọ kì í ṣe ìgbàgbọ́ ká lọ bọ òrìṣà tá ká lọ bọ eégún náà ń sọ o. ṣé a máa fẹ́ra wa. tí gospel kan bá wàásù lẹ́nìí tó bá sọ̀rọ̀ tó bá máa jọ́ mẹ́jẹ wọn gospel ẹgbẹ́ wọn máa tún bù ni. wọn á bù. à ń pariwo 1930 ṣé àṣẹ tó wà 1930 ló wà.
ìmọ̀ràn lèmi lè fún ààrẹ Ahmed Tinubu ọmọ olódòdẹ kórúkọ rẹ̀ má bàa parẹ́ ọba tó sọ ẹrù fúdẹ́gàn gbogbo ayé lágbára èèyàn ká o agbára èèyàn kan ká gbogbo Nàìjíríà ṣùgbọ́n kò ká Ọlọ́run bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kò lè. ẹ̀yin ẹ wo Dáfídì ó pa kìnìún ó pa Mọ̀tẹ́kùn ó pa Gòláyàtì bẹ́ẹ̀ni sórí Sọ́ọ̀lù pa orí pa. a ò fún láṣẹ kó pa Sọ́ọ̀lù kọ́ máa pẹ́ tí wọ́n bá fẹ́ pa ìdè Olúwa kì í ṣe pókù fẹ́rẹ́fẹ́rẹ́ ó ti dé àkókò ìjọba àti pín Nàìjíríà ti dé. a ti pín Nàìjíríà. a ti pín ìwé ẹ̀rí lolúkálùkù ń lò ń retí. ìwé ẹ̀rí. wọ́n ti pín orílẹ̀-èdè yìí gbogbo wọn tó ń sakú wákúwẹ́kúwẹ́ kán máa pín wọ́n kàn ń tanra wọn ni. pé wọ́n ń tanra wọn ni. kéèyàn ti lóyún káṣẹ́ ẹ̀ máa ṣe ẹ̀fẹ̀tùsọ́mọ bíbí ṣé ẹ mọ̀ pé ṣé òun tanra rẹ̀ jẹ́. ẹ lọ ẹgbàá. báwa. ṣé òun tanra ẹ jẹ́. òun tanra rẹ̀ wá kẹ́ ẹnìkan ní kíde kí mi máa sọ òyìnbó ibi ẹ̀rọ ti kó wá lẹ́rú fanakula èdè ìlú mi ó fanakula tá Haúsá bá dẹ̀ wà ní House of Assembly ọ̀n sa Haúsá o burúkú àwọn dẹ̀ ní Yorùbá àwọn Abẹ́òkúta ìwà ìgbọ́dọ̀ sọ Abẹ́òkúta. bàbá ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tẹ́ ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ ẹ ní nígbà tí a fi bẹ̀rẹ̀ mo ń bá ọ̀rọ̀ bọ̀ ẹni tó bọ̀rọ̀ lọ yẹn ti lọ tọ̀ tí mo ń bá ọ̀rọ̀ bọ̀. tẹ́ ẹ̀ ń bọ̀rọ̀ bọ̀ ẹ má bínú nígbà tẹ́ ẹ̀ ń bá ọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ nípa pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ẹ̀yà kan ń bẹ tí ò sí láàrin wa ìrìn ní ẹ̀yà Fúlàní. kò sí láàrin wa. àwọn náà lè sí àwọn ló ń jọba kí ló fà á. ilé ìbá ń tòrò ọmọ àlè wà ní kó máa ń ilé bá ń tòrò kó máa lè wà níbẹ̀. iṣẹ́ ọmọ àlè yẹn kò tí ìdàgbà. ìjọba ẹgbọ́n dàfólì òwí kó pé gbogbo orílẹ̀-èdè yìí tó ń wà kó dẹ̀ran ọmọ ẹ̀ ti kú tìyè ẹ lágbà. Ford Madam Fodio. òun ló mọ ohun tó ń fọ́dà. ó kọ ẹ dẹ̀ ro torí ó fọ́dà gidi ni o. ṣé kò fọ́ mọ́ kò fọ́ lórí wọn ṣàpàwà ẹ̀. ó ti fọ́ ó ti fọ́. ṣé ibi lọ máa kọ́kọ́ dẹ̀ran ni ṣọ́ ń dẹ̀ran kiri l'Amẹ́ríkà wọ́n ń dẹ̀ran kiri ní UK àwọn ibi tí mo ti dé ṣé wọ́n ń dẹ̀ran kiri ní Germany. bó àbí wọn kì í jẹ màálù ń bẹ. wọ́n ń jẹ màálù. kódà kí àwọn bá fẹ́ jàjà ara jájẹ. ẹran wo lèèyàn tẹ̀ fẹ́ jẹ tí. ṣé ń rẹ̀ jẹ. ẹni máa ṣe pàtẹ ìṣòro ló máa lọ kẹ. sábàtíọ̀. bẹ̀rù wọn ti lọ rà kán ti máa pa kán bá máa pín bẹ̀rù wọn ti máa pín. ẹ̀dẹ̀ ṣe ṣe títí ẹ pé ẹran ẹ̀mí èèyàn jẹ̀mí ẹ̀mí ẹran kó jẹ̀mí èèyàn lọ. ó sùn wà bá a ṣe gbọ́ ní ọ̀rọ̀. ara mẹ́rìírí mi rójú ológbò látẹ. wọ́n lé màálù ṣe pàtàkì. màálù ṣe pàtàkì. ju àwọn èèyàn lọ. ààrẹ èèyàn ò lè ya màálù kọjá. ẹni tó lé èèyàn máa ó ti dé. ẹni tó dá ẹ̀mí tó yàtọ̀ sí ènìyàn ó ti dé. ìpànìyàn ẹgbọ́n kíjọba sọ̀rọ̀ lórí ìpànìyàn ni. irọ́. ààrẹ báyìí sọ́n sì máa sọ̀rọ̀ tí wọ́n máa rán ọmọ ọ̀nà sí náà. kò ṣeé ṣe. ẹ̀san ti dé ṣáárà àṣírí yìí ń tú yìí àṣírí yìí ń tú yìí kí mo mọ̀ fẹ́ fò lè ṣe. ẹ dáhùn ẹnìkan kó. kò sí ẹ̀wọ̀n ẹ̀ dẹ́. ó lè mọ́mọ́ ẹ nínú yàrá rò wá ó lè ń lọ líta. ó lóun mọ̀. ó lóun ṣé ó ló lè dúró wà ẹnìkan tó lè dá dúró lọ́lọ́run. ta ló fẹ́ dá Fúlàní dúró.
níbi tán bá dé. níbi tí wọ́n bá dé. bá a bá ṣọ́ra kò ní sọ́ba aláké o, Fúlàní rè máa jọba o. gbogbo ẹran wọn bá ń ṣe àánú wọn ń ṣe mí kó má parẹ́ lórí wọn. àwọn ọba. ṣẹbẹ́ rọ́bà Olúwo. ẹ wò. ṣọ́ọ̀bà wà bẹ́míà. kéèsì lọ̀rọ̀ rí bàbá yẹn tẹ̀. ní ìtẹ́fẹ́ sọ sọ̀rọ̀ ẹ̀. Aláàfin náà ń bẹ́ẹ̀ àmọ́ bóyá káfíyàn lẹ̀ dìgbà mi. ta ló sọ̀rọ̀. bẹ́ẹ̀ ṣèjọba dìde ń fọba jẹ́. nígbà tí wọ́n ní tán lọ ààfin ọba ń gbé wọn kọ́ bá máa gbé bẹ́ẹ̀ kó má bàa rí àṣẹ ẹbẹ̀ lò. ìgbà tí èèyàn ń jẹ president wọn ṣe ní kó má wọ Sáàsù Rock. wọ́n lọ gbé sáàfin tuntun níbi tí wọ́n ti rólẹ̀ ẹbẹ̀ fúnra wọn. kò sí láàfin àbáláyé. kò sí láàfin àbáláyé. nígbà tá a dé ọba bá ń dá adé ìṣẹ̀ǹbáyé tó ń jó bẹ̀m̀bẹ̀ tó ń jójó gìtá. bẹ̀m̀bẹ̀ tẹ̀ dùn yín tó ń jó tàkasófè. tàkasófè. tó ń pe Portable pé kó wá kọrin. kó wá kọrin kó ní fídíò ọ̀yá ẹ̀yẹ wá kọrin sí ń tàkà. èmi ò tẹ́ mo orúkọ àwọn yẹn o. mo dárọ̀ báyìí ń kúnlẹ̀ mo rọ́bà yìí ń kúnlẹ̀ gómìnà mo rọ́bà yìí ń gbadé ìṣẹ̀ǹbáyé kó dẹ̀ ń fi jó lójú àgbo kó náwó. àwọn oníṣẹ̀ṣe ọ̀sọ̀rọ̀ àwọn aráàlú náà sọ. wọn ò lè sọ̀rọ̀ kẹ́. kí ló dé. àrè wọn ti kó à ń pápá mọ́ra. tọ̀ wọ́n ti kó wa ń pápá. ibi ẹ bá kó wa dé wèé. ibi ẹ bá kó wa dé wá. ẹ ó ṣàlàyé rẹ fún bàbá o ibi ẹ bá kó wa dé. ẹ tó rìn yẹn kọ bàbá. ibi ẹ bá kó wa dé wèé. bàbá Ọọ̀ni of Ifẹ̀. bàbá Aláké. bàbá Rilwan of Èkó. bàbá Bọ́lá Tinubu Gbajabiamila ibi ẹ bá kó wa dé wá. Ọbásanjọ́ ẹ ó ṣàlàyé rẹ fún bàbá o ibi ẹ bá kó wa dé. wọ́n ṣàṣírí tú kò tí ì débi ìdájọ́. àṣírí tú kò débi ìdájọ́. kò débi ìdájọ́. ìyẹn ni pé ìdájọ́ ṣe ń bọ̀. ọ̀rẹ́ bí gbogbo ayé tẹ̀ fọwọ́sowọ́pọ̀. ẹlẹ́ṣẹ̀ ò ní lọ. ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà kẹ́. pípa. iṣu ò máa bọ́ sí kó bá délẹ̀ kí ìjìyà bá dé. a pàdé kí Ọlọ́run dẹ̀ ṣe yìí. ọba ìyá awoniláwo ìyá awoniláwo pa ní. má ṣe adẹ̀lọ dóde níbi tó ń bọ̀. ń pè wọnú èmi náà lọ. ọ̀dà bàbá nítorí àwọn àkókò wa. orílẹ̀-èdè yìí gangan tí Nàìjíríà a ti gbọ́ pé ó ti di bàjẹ́. ṣé ká sọ wípé inú ẹ̀ ló fa àwọn gbogbo nǹkan lọ́tún lóṣù yìí ni àbí báwo. ọgbọ́n àti kólẹ̀ Yorùbá lẹ́rú ni. a jẹ́ pé àwa gangan ni mọ̀ra wọn. àwọn mọ̀ pé àrè ọmọdé yìí ń wíkẹ̀. ìgbà wọn bá fi màálù wọn bá fi jẹ oko irun kí kò bá síṣu kí kò sí àgbàdo ṣé bí bàbá tẹ sọ pé wọn máa jẹ àgbàdo. àgbàdo náà tiẹ̀ wá sí mú. ṣé àgbàdo náà wà. ẹ lọ lẹ́sìn wà Nàìjíríà yìí kò wù. lẹ́sìn wà ní Nàìjíríà yìí kò wù. kò sí o. mo lọ sí hospital lọ́dún kan ní àárín ọdún yìí tá a wá yìí ìgbàjọba yìí náà ni o last year wọn náà fẹ́ ṣe kan fún mi 800,000 mo kówó mi dání ìgbà mo rán ọmọ kan tó gbé dé aláboyún kí mo forúkọ bo ilé ìwòsàn yẹn láṣìírí ni o tá ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀ iṣẹ́ ẹ̀jẹ̀ ń dà á fi tó bá sọ̀rọ̀ pé ràn máa dá lóhùn. máa pa àwọn ọmọ mi àti ìyàwó mi èmi ti dàgbà sísìkú máa pàgbà káwọn ní bá kò lórí ẹ̀ ń bẹ̀. dókítà èèlò lẹ́ẹ̀fẹ́ gbà wọ́n ní 500 ẹ̀yin ọmọ ẹ̀kọ́ 500 láti owó táwọn ẹ̀fí tọ́jú yín nì. ẹ̀ẹ́dàgbé mẹ́lẹ̀ bá kú kò ní í dáa
bẹ́ẹ̀mi bá dàgbà ń bá ṣe ń rìn wọ́n máa pa màálù. àwọn ní kí n lọ sí test àwọn akó 300 lọ sí hospital bíi tí máa ṣe test. nígbà máa débẹ̀ ọmọ tí mo ti sanwó skul rẹ̀ mo bá ń bẹ̀ ló níbẹ̀. ló bá ní bàbá wọn sọ ẹ ṣì wà ní mo wà. ìgbọ́n kan náà ní kí wọ́n ṣe lọ́dọ̀ owó pé àrí ẹ ti sanwó ẹ. oore tí wọn bá ti ṣe tó bá ń retí èrè ń bẹ bẹ́ẹ̀ ni ẹ ló máa fún un lérè kò í ṣoore. gbogbo àwọn tó ti ṣèbàjẹ́ pátá ní Bọ́lá Tinubu kó sórí oyè. tó wọ́n yẹ káyọ̀ tún fòrò lé lọ kó má kúnyùn ọmọ kẹyìn ọyàn ó máa sáré lọ kó má gbòòrò ń lọ. àwọn rẹ̀ tó ń wá pàṣẹ ohun Fúlàní ṣe ń dá láṣẹ rẹ̀. tí kì bá ṣe pọ̀ ọba rẹ̀ ń pàṣẹ tí wọ́n ti nílé Olúwo kò bá jẹ́ wàá bá wàṣẹ ni. ọ̀dà bàbá. mo wà pẹ̀lú ẹ̀. lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí láàrin ọjọ́ mélòó sí àsìkò yìí a gbọ́ pé àwọn ọ̀dọ́ sọ pé rárá o àwọn sáfẹ́ jáde wọ́n fẹ́ ṣèwọ́de lórí a ṣe ń padà bọ̀ wá lórí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ṣáájú àmọ́ ká kọ́kọ́ mú eléyìí wọ̀ kí lẹ rí sí ìwọ́de tí wọ́n fẹ́ ṣe. ṣé ìwọ́de yẹn máa ṣe. bẹ́ẹ̀ ni ààrẹ. ìjọba ń sọ lápá kan pé àwọn ò ní gbà bẹ́ẹ̀ àwọn sójà láwọn darapọ̀ àwọn ọlọ́pàá ní àwọn darapọ̀. ìjọba pòun kò gbà kẹ. ṣé ó lè gbà kan fọ́kòkò ọbẹ̀ rẹ. láyé. à ń kò ní jẹ́ kí wọ́n gbà rí yẹn. ṣùgbọ́n mo sọ fún àwọn èèyàn kí ológun kan bá pààyàn kan lọ́jọ́ ìwọ́de in anywhere in Nigeria kí eléyìí yàtọ̀ sẹ́ni náà ṣàṣẹ Olúwa ló rán wọn o. kí wọ́n fún wọn lẹ̀ yẹ. ẹ fún wọn lẹ̀ o kẹ́ni àdé ẹni bí ń pa wíṣẹ́nu ẹ̀kẹ́. bó ti ń gorí. ààrẹ ìyá lọ́gùn oyéye ẹni apẹ́ káàsì lórí ẹ̀ ìyá lọ́gùn orí àwọn onígbùnúkọ ẹni apẹ́ káàsì lóòyẹ̀ yọ lagun. à pariwo kẹ ẹ. kó tó di pé wọn kó yẹ̀pẹ̀ bó. wọn kó tó kó yẹ̀pẹ̀ bó. ṣé ibi òun pààyàn ẹ̀yìn rẹ̀ bọ̀ lórí ìtaná. ń bo kò sẹ́bọ̀ mọ́. ìpèsè ká wọ́n nǹkan díẹ̀ lẹ̀ ló kún báyìí. ẹlẹ́bẹ̀ẹ́ ń fẹ́ ṣẹbọ náà tó ti ró jẹjẹ. tóró ń jẹjẹ. káì. àwọn kan dẹ̀ ń jẹjẹ ṣé Bọ́lá Tinubu mọ̀ yìí tó ń ta gàrí. níbo ni. àbí Rẹ̀mí Tinubu rè mọ̀ yìí tó ń ta rẹ́sì. ṣó hàn kò kàn ṣó hàn kò hàn ó kàn wọ́n ná. kò kàn wọ́n. ṣó kàn Gbajabiamila. tọ́ka àpapọ̀ àpapọ̀ àbápọ̀ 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 àbápapín ṣó kàn.